ẹ jẹ́ kí n máa kí gbogbo ọmọ kú sòjére bí pẹ̀kú dédé àkókò yìí sẹ́ẹ̀bínú pé ibi tó gbà lélẹ̀ yìí ọ̀rọ̀ tó bá gbalẹ̀ ni wọ́n yìí fàárọ̀ sọ tó bá gbàrọ̀ wọn ìsọ lọ́sàn-án èyí tó bá yẹ ká jíra wa láàjìn òru ìyẹn sọ lójúmọmọ àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ tèmi àjàwó àròyìn rẹ̀ Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbàngbà mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí ṣe lè dá sọ̀dẹ́dùn ìpínlẹ̀ Ọ̀ṣun la wà yìí ìdìbò ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sátidé ni àtẹ̀tùfàjà ò sí mbẹ̀ ọpẹ́ tí wọ́n ti mọ́jọ́ August 15 ọjọ́ sátidé ló máa jẹ́ wọn náà ládìbò ṣùgbọ́n ariwo ò járí mú mi àfi bí ẹni pa àdìbò rí lọ́ṣun pákánleke fọ̀rọ̀ǹdán yín wọ́n pààyàn ń bí wọ́n pààyàn ń bẹ̀ wọn ẹ̀mí wá ń ṣòfò láì kìí sadìẹ ẹ̀mí ń jábọ́ láì kìí sẹ̀mí ewúrẹ́ wọ́n ń pààyàn láì kìí ṣe pé èèyàn lọ pàpàtà ìran. So now lánàá ni fọ́nrán kan gbàgbóró nípa ọ̀rọ̀ tí sẹ́nítọ̀ tó wá láti Ọ̀ṣun East Senatorial District tí wọ́n sọ wọ́n ní bọ́ọ̀bá kọ́ pa bọ́ọ̀bá búlẹ́sẹ̀ kọ́ mọ́ lọ bàbá òun ò déédé sọ̀rọ̀ wọ́n láwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord wọ́n ń pa àwọn ọmọ àwọn tọ́jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ńgbà tí wọ́n sọ̀rọ̀ wọ́n ní gómìnà Démọ́lá Adélékè ńlọ́rọ̀ àwọn tí wọ́n wá ń pààyàn yìí wá meanwhile àtẹ̀mí àtẹ̀yìn mọ̀ dájú wípé àwọn èèyàn ká máa jíṣẹ́ tí ẹnìkan kan ọ̀bẹ̀ wọ́n ní tí wọ́n ń pè ní loyalist ó kù ní pé kí wọ́n ẹ̀sẹ̀ rán èèyàn wọ́n máa sọ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́pẹ́ nìkan kíní kankan kò túmọ̀ sí pé èèyàn lọ́ràn wọn kò túmọ̀ sí pé ẹ̀yin lẹ́ràn wọn tàbí à ń bọ̀ lọ́ràn wọn. So bí ìjà bá wá ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ méjì kì í ṣàkọ́kọ́ leléyìí àwọn tí wọ́n ń jà ni wọn ò nírò ni wọn ò láròjinlẹ̀ ó yẹ kí wọ́n wá gbódẹ́kun fún kí wọ́n ó béèrè lọ́wọ́ ara wọn kí ló dé táwọn ọmọ jà nítorí ẹnìkan sanfori tàwọn rún mú ni ẹni tí ń díje kì í ṣe bíi mi kì í ṣe bíi tiẹ̀ why will I be fighting because of anybody nígbà tí mo mọ̀ pé mo lọ́jọ́ iwájú tó dáa tèmi náà lè jáde lọ́la kí n sọ pé mo fẹ́ dupò gómìnà àbí wọn lẹ́tọ̀ọ́ sí ni gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ I can come out at any time ẹni tí ọ̀rẹ́ rìn ní ọ̀rẹ́ rìn bá pé mo fẹ́ díje dupò gómìnà nbí lágbẹ́ bí òṣèlú kan lèmi náà ti jáde Oríyọmí Hamzat ti jáde ń Ìbàdàn kò sí ní tọ́bọ̀ fi sorí tìǹà kí o ṣe so ambition kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹgbẹ́ ẹbí Adélékè ambition ẹbí wọn ni agbájé lówó babẹ̀ ẹ lóògùn àǹfààní mọ̀lẹ́bí wọn nìkan ní fa ẹni ọba jẹ lábẹ́ kínní kan ní ọmọ gbé ń sílé so the earlier the better táwa já tá ń jà tá ń para wa nítorí olóṣèlú tá a bá jára sinmi so fọ́nrán ọ̀hún ọgbàgbòrò kan lẹ́yìn fọ́nrán ọ̀hún òun náà ni gómìnà Démọ́lá Adélékè bọ́ síta gbangba wọ́n sọ̀rọ̀ wọ́n ní ẹni ọba ṣe ń tẹ́nìkan ò ṣe rí bójú olúwa rẹ̀ bá rí ní tójú ẹnìkan ò rí rí kò sí ní tó burú mbẹ̀ wọ́n ní sẹ́nétọ̀ Adénígbà fádàhùn sí pé wọn ò yẹ lẹ́ni tó yẹ kó sì wà láàrin ìgboro wọ́n yẹ kíjọba ó ti mú wọn tì mọ́lé kọ́lọ́pàá ó ti now àwọn ọlọ́pàá ti wá gbé ìgbésẹ̀ akin lo and behold torí wọ́n ti invite Senator Fádàhùn sí bí ròyìn tó tẹ̀mí lọ́wọ́ bá jó òótọ́ ni mo sì mọ̀ wípé àwa ìhèrà débi pàmò wílé tí ọlọ́mọ nínú káàkiri iléeṣẹ́ ọlọ́pàá ti invite Senator Adénígbà Fádàhùn sí so àwọn fídíò ń bẹ tá play now
n tó tún wá jẹ́ ìbànújẹ́ ọkàn ò ní pé mo tún rí àtẹ̀jáde látọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. ìkan wọn kọ́kọ́ fi tako Demola Adeleke. Wọ́n ní you like moral right to call for Father Osun's arrest over doctor statement. Wọ́n ná doctor statement yẹn ni ẹgbẹ́ òṣèlú APC àtẹ̀ntí ń pàpilẹ̀kọ. Ìbéèrè ni pé ṣé ẹ nírònú, ṣé ẹ ronú dáadáa, ṣé ẹ láròjinlẹ̀. Gbogbo àwa tá ń gbọ́, gbogbo àwa tá ń wo ikọ́ ló mọ̀ gọ̀, báwọn ọmọ ẹgbẹ́ yín bá gọ̀ tó ṣèlú dí wọn lójú, tó dí wọn létí, tó fọ́ wọn lójú, tí wọn mọ̀ tọ́tọ́ yàtọ̀ sí tí ọ̀tọ̀ mọ́. Lo and behold, àwa ìsọmọ ẹgbẹ́ òṣèlú kankan. Demola lọ wọlé, Ambo lọ wọlé, mi ò jẹ́ lábẹ́ kankan nu wọn. So ẹni tí ọ̀dẹ̀ yá ni lówó tí ọ̀dá ni lóko òwò kò lè pe ni lárunwó. Ilé táwa mọ̀ ní pé kán jẹ́ kálàáfíà ọjọba nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹni ó wù kó wọlé kó sá ti mú dàgbàsókè bá lù ú. Wọ́n bá ní Demola Adeleke ò ṣe dáadáa lẹ́nìkan ṣe fẹ́ wá kó ń tàn ó wá tún ṣe kó wá gbé ibi tí Demola bá dé. Báwọn èèyàn bá dẹ̀ wò ó pé Demola náà làwọn fẹ́ kó tẹ̀síwájú, àhórí òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Ilé ìtawà ń sọ ni pé ẹ má pààyàn mọ́ nílẹ̀ yìí. Everybody have right to live. Gbogbo èèyàn pátápátá ló ní ẹ̀tọ́ láti wà láyé, láti wà láàyè. So now Senator Adenigba Fádáhùnsí wọ́n ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá nílùú Òṣogbo. The senator representing Osun East in the National Assembly, Francis Fádáhùnsí, has arrived at Osun State Police Command headquarters in Òṣogbo following his invitation by police authorities for interrogation. So the lawmaker arrived at about 2:35 p.m. lọ́sàn-án iná wọ́n débẹ̀ in the company of the Commissioner of Police in charge of Election and Security, Samuel Irali. Ọlọ́pàá ló tún sìn wọ́n lọ, Commissioner. It will be recalled that father was summoned by the Osun State Police Command over a viral threat to kill accord members ahead of the state gubernatorial election. Ńgbà tó di senator bá ń sọ wípé àwọn ọ̀gbẹ́ àfẹ́ gbọ́ àkọọ̀dù kankan bì kan, ṣénú ìlú kan wà tó jẹ́ pé pátì kan ṣoṣo ló dominate ibẹ̀. Ẹ̀dẹ̀ tí Demola Adeleke ti wá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló kún bẹ̀. Wọ́n ń campaign, wọ́n ṣe tó wù wọ́n bẹ̀, ẹnìyàn kò dí wọn lọ́wọ́. So báwo lẹgbẹ́ òṣèlú kan ṣe wọ́n sọ pé òun ló ní ìlú kan, àwọn tó kù ò gbọdọ̀ dún mọ́? Is that democracy? Ṣé democracy náà nù àbí democracy? Sáwọn aṣíwájú náà ní? Sáwọn leaders lélẹ̀ àbí dealers? Nínú ìlú tó wà tó ti gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀, what kind of ìlú is this? Ńbo la ti get it wrong? Wo ni? Senator pẹ̀lú èjì bàbá jáde mọ́ sọ̀rọ̀ ẹ̀bẹ̀ jáde, ẹ pa wọ́n ni. Àtọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, àtọmọ ẹgbẹ́ òṣèlú Accord, èwo ni sọmọ Ìjẹ̀ṣà nù wọn? Kí Jẹ̀ṣà ọmọ pa Jẹ̀ṣà láìsógun ìlú sílùú, láìsógun orílẹ̀-èdè sórílẹ̀-èdè ní dìsẹ́mù ìlú torí pé orúkọ ẹgbẹ́ òṣèlú pín wáyà sọ́tọ̀. Káwá sọ wípé tó torí pé ọmọ ẹgbẹ́ òṣèlú kan ló ṣe nǹkan fọ́mọ ẹgbẹ́ òṣèlú wa, a gbọ́dọ̀ dájọ́ fún, wọ́n gbọ́dọ̀ pa ni, nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí lélẹ́yìí. Does that make any sense to anybody? It will be recalled that Fádáhùnsí was summoned by the Osun State Police Command over a viral threat to kill Accord members ahead of the state gubernatorial election. The police invitation follows the outrage on social media over the senator's comment, instructing all Progressive Congress APC supporters to kill members of the rival Accord party. Láti máa pa ọmọ ẹgbẹ́ òṣèlú Accord. In a letter dated August 11, 2025 and signed by the Commissioner of Police Election in Osun State, Samuel Irali, Fádáhùnsí was ordered to report to the State Criminal Investigation Department
SCID in Osogbo on Wednesday, August 12th. Òní náà ni at 11 a.m. ṣùgbọ́n past 2 ni bàbá tó lọ. According to Cable, the letter stated that the police invited Senator Fadamsi to clarify the circumstances surrounding the statements allegedly made during an APC campaign in Ilesha on Tuesday. So, in the video, the lawmaker was captured in a viral video telling his supporters that members of their accord party should be paying if encountered ahead of Saturday's in Osun governorship election. Ẹ ti gbọ́n bí tí senator ti ń sọ wípé kódà kí wọ́n mú káàdì ìdìbò dání, everybody has the right láti dìbò nígbà tó wù wọ́n fẹ́ni tó wù wọ́n lọ́jọ́ election. Ṣé má kó wá sínú jìnnìjìnnì ẹ má kó wá sínú dààmúdààbò. Ṣẹ́yìn gbọ́ fídíò yẹn bó ti jẹ́ pé mo ti package already tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí a bá tún gbúrò àkọọ́dù kankan nílé ṣàǹbí. Ṣé gbọ́rọ̀ báyìí? Tá a bá tún gbúrò àkọọ́dù kankan nílé ṣàǹbí yìí, tá a bá tún gbúrò àkọọ́dù kankan, sọ́dẹ̀ ń pọ̀dẹ̀ jayé ni. Ta ló sọ fún ọ pé ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ní Iléṣà tàbí ẹgbẹ́ òṣèlú kan ló wà lọ́sùn? Kí làbùrọ̀ dápayà sáwọn ẹni ẹlẹ́ni láyà? Tẹ bá mọ̀ pé ẹ lè wọlé ẹ ṣiṣẹ́ ọwọ́ yín náà o. Àná tó ń sọ̀rọ̀ yìí close pa Adémọ́lá Adélékè ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìjà wá dé Onídòwe. Ṣé irú òṣèlú tá ń practice ní Nàìjíríà náà nu? Ní pẹ́nu ọ̀gbọ́mọ jẹrí. Kò yí respective of ọjọ́ orí. I'm asking Father, Senator Adenigba Fadamsi, kí ni tí bàbá yìí tún fẹ́ achieve mọ́ láyé? Kí ni tó tún kù wọ́n tán tó fẹ́ ṣe? Is he governor or president? With his age? Because merely looking at him, Senator yìí ti máa lé ní 70 years. Kò sí ibi tí kádàrá pín wọn dé tán ò tí ì dé. Kò sí táyàn mọ́ ní kí wọ́n wá dà láyé tí wọn ò tí ì dà. Kí wá ló dé? Ẹ cross carpet, ẹ kó lẹ́gbẹ́ òṣèlú PDP, ńgbà tó fẹ́ wó ẹ bọ́ sí APC. Loyalty ń bẹ lóòótọ́, ṣùgbọ́n loyalty lòdìwọ̀n. Kò sí loyalty tó máa mú mi against ọmọ ìyá mi. Kò sí loyalty náà tí ó mú mi kọjú ìjà sí ẹni tá a ti jọ ń ṣe é bọ̀ torí pa kọ́rọ̀ change ẹgbẹ́ òṣèlú. Ẹgbọ́n tó sọ o, ìbò tá a máa di ilé òun ṣe rìkọ́ọ̀dù mi ò ká ẹ lọ sọ, ó dẹ̀ dínà ẹ̀. Nígbà tí ṣe ohun Ọ̀kínbalóye ń béèrè lọ́wọ́ ẹ̀, gbogbo fídíò mo máa play. Now, ìgbà tá a sọ a ní fìlà burúkú tí wọ́n ń dé, fìlà yẹ́lò. Fìlà ẹranko àgbàlagbà ló ń sọ̀rọ̀ yẹn o. Èló ló ti rí tí èébù ti pa. Bẹ́ẹ̀ni ẹ̀yin kọ́ ní gbogbo àwọn náà pa yìí. So àti dé àti wá sọ fún yín. Títí dọjọ́ ìbò tí a bá rí wọn, wọ́n pa mí o. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Títí dọjọ́ ìbò tá a bá rí wọn, pípa ni o. Àwa ò lè máa wò, wọ́n dẹ̀ ni wọ́n dọ́kítọ̀ fídíò ni lájọ gbọ́ yìí náà o. Kábíyèsí ó máa pe gbogbo àwọn tó ń gbé wa bẹ́ẹ̀. Tó bá dọjọ́ ìbò tá a bá rí wọn, pípa ni o. Àwa ò lè máa wò. Ẹ gbọ́rọ̀ lẹ́nu sẹ́nétọ̀ àbí? All right. Lẹ́yìn eléyìn làtẹ̀jáde jáde pápápá mo fẹ́ ṣe press statement 12th August 2026. You lack moral right to call for Fadamsi's arrest over doctor statement. Senator Fadamsi sọ wípé ìgbà táwọn sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn sọ lé 30 minutes.
kí ló dé tó jẹ́ pé ibẹ̀ yẹn nìkan làwọn èèyàn yọ ibi tán fẹ́ lò náà yọ ibi tó wúlò náà yọ ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tó tako òfin ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tó jẹnu lọ náà ni wọ́n post. A ní láti gbọ́ the rest 30 minutes a ní láti gbọ́. So Osun APC lampoons Adeleke. The Osun State Charter of All Progressive Congress APC has pointedly told the state governor Ademola Adeleke, who is seeking re-election under the Accord Party, that he lacks moral right to call for the arrest of Senator Francis Fadahunsi. Àti ẹ̀wà mọ́ntọ́ tọ́mọ́ lórílẹ̀-èdè yìí, àmọ́ntọ́ right, àmọ́ntọ́ tọ̀nà, àmọ́ntọ́ yásọ, àmọ́ntọ́ yásọ, àmọ́ntọ́ wetí gbà mílẹ̀ tí ò betí mu. We just talk anyhow. Okay. Under the Accord Party, that he lacks moral right to call for the arrest of Senator Francis Fadahunsi, representing the Osun East Senatorial District of the state, over a doctor's statement attributed to him, which was glaringly out of context. Nbi gbogbo alájọ ń gbọ́. Kí wá ní gọ́ọ̀mẹ̀ntì, kí ni iléeṣẹ́ ọlọ́pàá, kí ni wọ́n invite Senator Fadahunsi sí? The state chapter of the Accord Party has been making a fuss over the out of context statement credited to the federal lawmaker that the APC members should kill the members of Accord Party. Inasmuch as we, as a party, do not support jungle justice for whatever reason, but we are stating equivocally that the accusation of the Accord Party functionaries in this regard was born out of the desperation of the players of the relatively unknown political party to act maliciously against the highly respected and peace-loving federal lawmaker under the guise of playing politics. We all heard him. This is not a matter of playing politics. Mo ti ń gbọ́ nísìn báwọn èèyàn kan kàn déédéé máa wọlé àwọn èèyàn kan wọ́n dẹ̀ déédéé gbé wọn lọ a sì ní mọ láríjàbí tí wọ́n gbé wọn lọ ó ti lé lóṣù. Demola Adeleke ṣẹ̀ṣẹ̀ confirm nínú fídíò tí mo máa padà play fún yín wípé àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Accord ní làwọn ọlọ́pàá wá arrest wọ́n sì gbé wọn lọ Àbújá wọn ò dẹ̀ ní release wọn títí di Monday lẹ́yìn tán bá sọ result. Irú òṣèlú wo la wá ń practice ńbo la ń lọ gangan kí là ń bá káàkiri lórí ẹ̀mí tí ò tó lè mọ́ dọ̀la lórí ẹ̀mí tá lágbára lórí ẹ̀ lórí ẹ̀mí tá tó jẹ́ pé àwa gangan ò lè sọ pé báyìí ni yóò ṣe dúró dà. Okay based on an address of a press conference on the non-issue by the ongoing governor Ademola Adeleke on Tuesday, it was crystal clear that the governor and his co-travelers are still nursing the pain of the defection of Senator Fadahunsi from People's Democratic Party. Now, bẹ́ẹ̀ bá sọ pé Demola Adeleke náà sí torí pé Senator Fadahunsi kúrò nínú Accord Party. Gbóyèga Oyètọ́lá sóhun náà sí pé Demola Adeleke fẹ̀yìn ẹ̀ janlẹ̀. So tá a bá ń ta ká mọ́ tọ́ kọ́ mọ́ bá dẹ́ran àpádànù. Kéwúrẹ́ ọmọ dọ́sù jẹ lọ́wọ́ ẹni gbogbo ayé rẹ tán torí pa fẹ́ dìbò gómìnà torí pọ́ ẹ̀yìn wa gbogbo àwọn tí ń díje lónìí wọn ò kù ń jọ ọmọ tí wọn ò tí ì bí wọn wà jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun clayton fẹ́ fi rẹ́kọ̀dù tí ò dálẹ̀ torí ipò òṣèlú ṣe torí pa fẹ́ sìnlú náà lélẹ̀ àbí torí pa fẹ́ sinra wa torí pa fẹ́ kówó jẹ torí pa fẹ́ no àwọn èèyàn ló máa ń chùsọ lórí wọn ẹ ń bá tẹ̀lú lọ́rùn ní ẹ jẹ́ kí ló dìbò fún ó ṣe wá di tìpátìkúùkù gbogbo ọgbọ́n àtètè tí kálukú yín mọ̀lẹ́ ti sán eléyìí tó sáìtẹ́ ìtọ́ dá wa lójú ni pé ẹ tàbò wọn ó sì ràbò yes àbí wọn tàbò ẹ̀yin náà ràbò ẹgbẹ́ òṣèlú gbogbo ẹgbẹ́ òṣèlú ni wọ́n tàbò especially APC at Accord reality Accord ó fa àwọn èèyàn lówó àwọn èèyàn gbà APC ó fa àwọn èèyàn gbà because ebi ti pa àwọn èèyàn kọjá àyè bàbá dẹ̀ ń try láti sọ fáwọn èèyàn wípé owó tẹ́ ń gbá yóò ní gbọ́ bùkátà yín wá ní ibẹ̀ ni ó jókòó sí àwọn ò lè káwọn mọ̀ gbà o for how long ọjọ́ wo ìgbà wo la fẹ́ ṣe lè dà ṣé bá ṣe mọ́ bá lọ náà nu
àwọn olóṣèlú wọ́n mọ̀ rẹwà jẹ́ ti leternity. Okay o, as if that wasn't enough, the recent adoption of our governor candidate Aṣíwájú Muyideen Bọ́lá Oyèbánjí Àmbọ̀ by the former governor Olagúnsóyè Oyinlọ́lá, former secretary to the state government Alhaji Fatai Akinbade, former southwest deputy chairman of the PDP Alhaji Tajudeen Oladipo, who also at the time functioned as state commissioner for finance under the administration of former governor Oyetola, were part of the reason why the sinking governor is not sparing any object to bring down his real and perceived enemies. The sinking governor. Ṣe jó sink kárí pọ́ fẹ́ sink. Ẹgbẹ̀tàlá propaganda kò lè sọ ẹnìkankan di governor. Ẹgbẹ̀tàlá propaganda kò lè mú èèyàn kan kúrò nípò governor. Faith wa la máa dì mú tó bá di Saturday. Ẹnìkan ó joyè, ẹnìkan ó jẹ gbèsè. Ẹnìkan wọlé, ẹnìkan ó fi gbé bọnú. N táwa ń sọ ni wípé kẹ́mi ẹnìkan kó má ba lọ. Ẹ dìbò wọ́rọ́wọ́, ẹ já dìbò wọ́rọ́wọ́. Kẹ́ni tó bá wọlé kó wọlé, kẹ́ni tí ò bá wọlé ó gbà kámú. Antecedent ni ẹ jẹ́ kó ṣiṣẹ́ ń bẹ̀. Kí ni iṣẹ́ ìríjú Àmbọ̀ tí ó fi wọlé? Kí ni iṣẹ́ ìríjú APC tẹ́ fi nígbàgbọ́ pé máa wọlé? Kí ni iṣẹ́ ìríjú Démọ́lá Adélékè tí ó fi wọlé? Kí ni iṣẹ́ ìríjú ẹgbẹ́ àkọọ́dù tán fi mọ̀ pé àwọn wọlé? Eléyìí ò ní kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí. Jàgídíjàgan kọ́, tìpátìkúùkù kọ́. Oh, very, very unfortunate. So, now, Oyinlọ́lá o, Akínbádé o, Ọládìpọ̀ o, kìíní kankan o. Wọ́n kéde àtìlẹ́yìn wọn fún Àmbọ̀. Ó fine now. Ẹni bí ó bá wù yàn lèèyàn máa ń lọ. Ntọ́ bá wù kálukú ni kálukú lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè ló ní final say. Anybody ló lè wọlé láàrin wọn sẹ́ẹ̀. Anybody lèèyàn lè kéde àtìlẹ́yìn fún. Ẹni tó bá foolish ni ó nígbẹ̀kẹ̀lé nínú èèyàn. Pé èèyàn kan ò lè ṣe báyìí, àbí èèyàn kan ò lè ṣe báyìí. Based on the recently developed hostile actions and inactions of the visibly embattled Governor Adeleke, it is not against shame to observe and conclude that desperation has. So, nti wọ́n sá ń gbìyànjú àti sọ́nbẹ̀ ni pé Démọ́lá Adélékè kò ní right láì sọ pé kán arrest Fádáhùnsí. All right. Wọ́n bèèrè ọ̀rọ̀ lọ́wọ́ Fádáhùnsí. Mọ́. All right. Ẹ já kọ́ gbọ́rọ̀ lẹ́nu Démọ́lá Adélékè. We have credible reports that a police signal has arrived in Osun directing immediate arrest of Accord party leaders. Ẹ gbọ́ báwọn. Police signal. Wọ́n ti dé sọ́sùn. Ńbo wọ́n ti wá látàbújá. Àwọn eléyìí tó wá òun. Wọn ò wá torí ẹni tó bá ṣe jàgídíjàgan. Wọn ò wá torí ẹni tó bá fẹ́ ràbò. Torí àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Accord ni wọ́n ṣe wá. Why? Sáyé sọ̀rọ̀ tá ń gbọ́ sóòótọ́ ni. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí ò rí bẹ́ẹ̀? Àwọn kan ní ààrẹ Bọ́lá Tinubu wà too desperate láti gbọ́sùn by fire by force. Àwa wá ní kò yẹ kó lè rí bẹ́ẹ̀. Torí pò tí Bọ́lá Tinubu wà ń, Tinubu ọ̀mọ̀ pé òun ó dé bẹ́ẹ̀. Orí ló gbé dé bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan ló iṣẹ́ tako Tinubu. Àwọn tó trust wọ́n iṣẹ́ tako. Ẹgbẹ́ òṣèlú ẹ̀ wọ́n iṣẹ́ tako. Ṣùgbọ́n kádàrá ní rárá. Òun gangan ló ń fẹ́ nípò yẹn ni Bọ́lá Tinubu fi dé bẹ́ẹ̀. Ṣé lóòótọ́ ni Bọ́lá Tinubu wà desperate láti gbọ́sùn? For what purpose? On what purpose? Mo ti ẹ̀gbáyé sọ ọ̀rọ̀ kan pé àwọn kọmitì kan wọ́n ràn wọ́n wá látàbújá ní tí Bọ́lá Tinubu sọ fún wọn, ó send message sí wọn pé ìgbà tó ń bá máa rí wọn ní Monday winning result ló ń fẹ́ rí lọ́wọ́ wọn. I was like, ṣé ààrẹ ti mọ ibi tí ó wò sí ni? Ṣé wọ́n ti mọ ibi tí ó sọlẹ̀ sí ni? Ṣé wọ́n fẹ́ fọ́ọ̀sì èèyàn lé lórí ni? Ṣé gbogbo wa náà wọ́n lè fọ́ọ̀sì èèyàn lé lórí?
We also know the directive includes that they should be taken to Abuja immediately and should not be released until Monday. Ẹ gbọ́, wọ́n bá ti mú wọn, Abuja ni straight. Bóyá bàálù wọn wọ̀ débẹ̀ o, bóyá ó kó ojú orin ni o, kàn sáà mọ́ kó wọn lọ Abuja, kàn sì mọ́ release wọn until tá a bá dìbò tán Saturday, tá a kàbò tán Sunday àti Monday kí wọ́n tó ẹ̀sẹ̀ release wọn nígbà tí wọn ò ní lè take part nínú election yẹn rárá. Èmi ò gbà pé bẹ́ẹ̀ lórí o, ṣùgbọ́n gómìnà ló sọ bẹ́ẹ̀. I have spoken to the Inspector General of Police about the project directive to arrest Accord Party leaders. But I am appealing to him that if this development if it is true, it is illegal, and present Nigeria as a lawless country. Ṣé wọ́n Adémọ́lá Adélékè ẹsẹ̀ mọ̀ wípé Nigeria is a lawless country ni? Now, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kan wọ́n ń boast wípé agbára federal làwọn ó lò. Óyá, wọ́n lágbára federal might ní làwọn máa lò. Lóòótọ́, nínú ìdìbò tó lọ, Bọ́lá Tinubu ó wọlé nípínlẹ̀ Ọ̀ṣun. Bọ́lá Tinubu ó dẹ̀ fẹ́ lu gbogbo agbára láti wọlé léléyìí nípínlẹ̀ Ọ̀ṣun. Yọ́dẹ̀ wá wò pé the only thing tó ń lè ṣe ó ní kóhun ọkọ́kọ́ kóhun ọkọ́kọ́ mọ̀ bí gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yóò sì wọlé lọ́ṣun náà. Now, tẹ́ ẹ bá wò dáadáa, oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe fún Bọ́lá Ahmed Tinubu náà ṣe fún Démọ́lá Adélékè báyìí. Wọ́n frustrate Bọ́lá Tinubu nígbà tí election ń bọ̀. Ẹgbẹ́ kìíní wà ìmílọ́kàn, wọ́n pawó láró cashless policy. Ó ní ẹ̀bá àkówó ńlẹ̀, ẹ̀bá àfowókówó epo, ẹ̀bá àpawó láró, a máa dìbò a sì máa wọlé against all odds. Bọ́lá Ahmed Tinubu wọlé lójú ẹlẹ́gàn, lójú ẹlẹ́tàn, lójú ọ̀tá, lójú àwọn ọ̀rẹ́ tó ń fojú, lójú àwọn ọ̀tá tí ń fojú hàn bí ọ̀rẹ́. Bọ́lá Ahmed Tinubu wọlé. Ṣé ẹ wá rò wípé Adémọ́lá Adélékè tún lè ní sympathy lẹ́ẹ̀kejì lọ́dọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun? Àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lè sọ fún pé kádàrá níṣẹ́. Ṣé Démọ́lá Adélékè ṣiṣẹ́? Ẹ jẹ́ kí eléyìí wà lọ́dọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun láti sọ fún wa bó bá ṣiṣẹ́, ìbò náà dẹ̀ máa fi sọ. Arresting Accord Party leaders on the eve of an election amount to police helping and assisting the APC Osun to rig the election. Now, Démọ́lá Adélékè said, tó bá wáyé bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ń fi Nàìjíríà hàn gẹ́gẹ́ bí lawless country, ìlú tí ò lófin. Kì í ṣe pé àlófin, àṣàmúlò òfin ni, òfin ni ò mú gbogbo èèyàn. Òfin tó mégún, a sọ pé ọmọ ẹlẹ́hà àbí? No, òfin tó mégún ọmọ ẹlẹ́hà. So, now, ó wá ní tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ìjọba àpapọ̀, iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ń kó ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lọ́wọ́ láti rí ìgbìbò, láti ṣèrú ìbò nípínlẹ̀ Ọ̀ṣun. So, bó bá wá rí bẹ́ẹ̀ lóòótọ́, kí lágbára tá a wá ní tá a fẹ́ sà? A mọ̀ wòran náà ni. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí ń fún èèyàn nírètí. Níbi tá a wí sí kọ́lá kú sí. Kì í ṣe orílẹ̀-èdè tí ṣe kíni tí ń fún èèyàn nírètí. Ìlú tó gbé olè tí ò gbé ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ìlú tó gbé oníjìbìtì tí ò gbé ẹni tí ò mú kan mọ́ kan. Irú orílẹ̀-èdè wà nù. Wọ́n bà ẹgbẹ́ òṣèlú People's Democratic Party jẹ́. Kí Démọ́lá Adélékè ó máa láǹfààní láti díje under that platform. Máànù yẹ wo another party. Ó tún bẹ̀rẹ̀ sí ní build ẹ̀, ó tún fi build ẹ̀ dé stage àti level yìí. Ó bẹ̀rẹ̀ òṣèlú tán, wọ́n ṣàtúntò nínú PDP láwọn ibì kan. So,
now gbogbo nǹkan tá a tún wá lè ṣe ni pé ká sá frustrate ẹ̀ ká ya poster ẹ̀ ká ṣe nǹkan lo and behold gbogbo àwọn nǹkan yìí mi ò believe pé wọ́n ń rán àwọn tí wọ́n ń ṣe ni ṣùgbọ́n ṣe la parọ́ mọ́ èbùsùn jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ń ló jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe náà ni wọ́n ń rán wọn àwọn kan ní ń rán wọn gbólóhùn tí sẹ́nẹ́tọ̀ sọ yìí gbólóhùn tí dájà alẹ̀ ni gbólóhùn tí bà nǹkan jẹ́ ni gbólóhùn tó lè dódìdí ìlú náà ni gbólóhùn tó lè dáná sòlú lórí ìkíni níbo la bá gungi níbo la bá sọ kí là ń bá káàkiri kí ni ń ṣe wá gan kí là ń lé ká kí là ń bá ká wọ́tà wí bá kà. so ó sóòrí bákan bákan. The second issue has to do with the viral video of a service senator, Francis Fadamsi, who today called for the killing of Accord party leaders and their families. In the video, the senator even threatened that where they cannot get Accord party leaders, they should kill their wives and children. This is now beyond politics. This is now a national security threat that requires the attention of Mr. President through the Office of the National Security Advisor. I have raised this issue with the Inspector General of Police and demanded for the immediate investigation and arrest of Senator Fadamsi. Now, ngbà ni gómìnà ti sọ wípé kí wọ́n arrest Senator Fadamsi. APC fàtẹ̀jáde ta ṣùgbọ́n àtẹ̀jáde yẹn ò work. Gbogbo ọmọ káàrọ̀ òjíire pápápá kí n tó máa lọ mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́rọ̀ Senator Fadamsi. After the incident Ṣeun Ọ̀kínbalóyè ló fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Bàbá yìí yìnbọn mọ́ra wọn lẹ́sẹ̀ ńbẹ̀. Ibi tó yẹ ká gbọ́gbọ́n tá a bá bá gọ̀ ń bí a máa dán ni. Ibi tá a bá ti bá àwọn irú àgbàlagbà báyìí tí wọ́n bá ń ṣe láńgbáláńgbá a máa ba àyàn lọ́kàn jẹ́ ó wà very very disturbing. Kò wá encouraging at all that our politicians failed us. No leadership quality. Anybody tó bá ti ń sọ wípé kán pa kán bẹ kò í ṣe leader gidi. Leader tí ò lè calm àwọn èèyàn down tí ń ru àwọn èèyàn sókè is not a good leader to the best of my own understanding. Ẹ já gbọ́rọ̀. The background for you saying that you and your group will retaliate because you believe that some of these people have been killing your own people, and that's why you say you don't want to see any Accord party member, they should be killed. No, wait. Ṣeun Ọ̀kínbalóyè ló béèrè báwọn. Ẹni wọn ẹ gbọ́dọ̀ rí Accord member kankan gbogbo agbọ́ lẹ́ẹ̀kan. Tẹ́ ẹ bá rí ẹ̀pà wọn ni gbogbo agbọ́. Fadamsi ló fẹ́ dáhùn yìí. Today, last night to today, we have recorded more than 11 dead people. Several were wounded by this same group. Now, Bàbá Fadamsi ní lónìí àwọn ti rí cases bíi 11 àwọn èèyàn tọ́jọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn tí wọ́n pa. My own question is ṣáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord ń wọlé lọ pa wọ́n níbẹ̀ ni àbí wọ́n jọ ń gbéjà kojú ara wọn làwọn kan fi ń kú làwọn kan fi ń ṣèṣe kò sílẹ̀ tó tọ̀nà ńbẹ̀ kò sílẹ̀ tó yẹ kó wáyé ńbẹ̀ to the best of my own understanding. Bóyá lọ káàyàn mọ́lé kò bófin mu bóyá pàdé ara lójú ọ̀nà ń bára wájà àìnírònú ni kéèyàn sọ̀rì tínú ni pé èèyàn náà ò lè jẹ́ nǹkan kan ẹni àmọ̀rí ìbá kú bó bá jẹ́ kú ló já mọ́ iná fi ń para wọn dànù. And they are all members of my community, and they are all members of my party. If they are not members of my party, they are all my constituents. How will now, Senator Francis Fadamsi, how will I open my eyes and be complaining to police? They have been releasing them on bail. They have been releasing. So, torí pé ẹ ń complain fún àwọn ọlọ́pàá arrest wọ́n release wọn on bail. Ńlẹ̀ so wo wípé ẹ̀yin náà ẹ má gbọ́wọ́ lọ́wọ́ o. Wọ́n bá ti dé o ẹ̀yin náà mọ̀ pa wọ́n dànù ni o. Kò yẹ serving senator
ọyẹ ni gbogbo kó pèsè òjìnà kò yẹ alùbàtà kò tọ́ sí alùbàtà lẹ́nu. My high court, and the criminals have been released, and they are calling them their children. You don't want me to talk. Today, I had to lead my people to the palace. When we got to the palace, the other was not there. We met the junior one. We called the senior one that enough is enough. I cannot sit down that a governor start terrorizing my community. Enough to do. I cannot sit down that a governor start terrorizing my community. Ṣé gómìnà ló kó mọ dání ni? Ìbéèrè yẹn nu tí kì í bá dìjà o. Ṣé Démọ́lá Adélékè lọ sọ fún wọn pé ẹ lọ léṣà? Ẹ rì mọ́ sá wọn, ẹ rì mọ́ pa wọ́n. Sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord ni wọ́n kọ́kọ́ dájálẹ̀. Àbọ̀mọ ẹgbẹ́ òṣèlú APC. Tí n bá mú, màá fẹ́ lù pa, tó ń tàn wọ́n ọ̀bá lè dá mú máa ń kọ́. Òótọ́ wo ló wà nídìí ọ̀rọ̀ yìí? Iléeṣẹ́ ọlọ́pàá ló lè bá wa ṣèwádìí. Kò sẹ́ni tí fọ̀bẹ tó nù jẹ́sú o. Agbọ́n ọmọ ṣẹ́ oyin ọmọ ṣẹ́ náà ni o. Bẹ́ẹ̀ bá bí APC wọ́n á ní àwọn ọmọ nǹkan kan o. Bẹ́ẹ̀ bí Accord àwọn náà mọ tẹ́wọ́ pẹ́ bẹ́ẹ̀ ni. Wọ́n láwọn ọmọ nǹkan kan. But Senator, is that the basis for you saying you will retaliate? Because you are a lawmaker, and there are those who will say, that sounds like the words of a lawbreaker. How would you say retaliate? How would you say people should be killed? Kọ́lọ̀ ń bá ń kẹ́ ẹ ṣe wọn kì í bá lóye dáadáa. You are a lawmaker. Ìwà tẹ́ ń wù, ìwà lawbreaker ni. Ẹ̀yin tẹ́ ẹ já sòfin. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ asòfin àgbà. Àwọn tá ń respect nu o, lójú yín tẹ́ ń respect nìyẹn o. Except few of us tá à ní respect kankan fún olóṣèlú Nàìjíríà. I don't have respect for anybody, including the president. No respect for anyone. Bùhá kan gbà fún wọn torí kò síbi tá a fẹ́ lọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Kí nìdí tá a fi ní respect fún wọn ni pé kí ni tí mẹ̀kúnnù jàǹfààní láti 1999 tá a ti padà sí democracy? Just tell me. We are the one paying the price. Àwa mẹ̀kúnnù òlú là ń san gbèsè. Àwa náà ń yọ gbogbo nǹkan lórí wa. Àwa la ń repo ọ̀wọ́n bọ́ wọn. Àwa la ń róúnjẹ ọ̀wọ́n bọ́ wọn. Àwa ní ìkọlù ń kọlù. Àwa la wà níbi tán ti ń jìyàn gbé. And this is you telling people to take laws into their hands. If you listen to me very well, I didn't say it in English, so you cannot interpret all this in English. Ṣé ń gbọ́dọ̀ báyìí? If you listen to me very well, I didn't say all this thing in English, so you cannot interpret me as well in English. Can you imagine? Torí pé wàá sọ léèbó, só túmọ̀ sí pé ẹ lọ pa wọ́n, ẹ máa pa wọ́n, só túmọ̀ sí pé ó ti change sí friendly words. Because I don't just understand. Told them, this show that they are weak. This show that they cannot win. They should shut them down by their vote. They should kill them by their vote. So They should shut them down by their vote. They should kill them by their vote. No, you said anywhere you see them. If you see them, ẹ pa wọ́n. Kì í ṣe pé bóyá tó bá di Sátidé ẹ fìbò pa wọ́n lẹ́nu mọ́. Ìyẹn yàtọ̀. Yorùbá là wá. Ẹ̀yin lẹ́bí wa lóòótọ́ ṣùgbọ́n Yorùbá wa tó sáǹdì ju tọ̀dọ̀ yín lọ. Ṣé wọn kì í bá lóye? Ṣé wọ́n sọ fún pé gbìrà ni? Àbọ̀mọ Yíbò? Àbọ̀ òun ò gbọ́ Yorùbá? Kò gbọ́ Yorùbá rárá, kò lè sọ Yorùbá rárá. Kò wá mọ̀ túmọ̀ tẹ́ ẹ sọ. anybody that is interpreting in the tip top here and there, that is his business. We just played the video, Senator. We played the video. Did you understand the Yoruba I say? Yeah, I'm a Yoruba. I speak Yoruba fluently. I've read the news in Yoruba. I write it. Can you imagine? Ó ń béèrè lọ́wọ́ ṣe ọ̀kìn balẹ̀ pé so understand nǹkan tó ń sọ Yorùbá. Ìyẹn dẹ̀ ni Yorùbá lòun. Ó ń gbọ́ Yorùbá. Òun ti kàròyìn Yorùbá. Òun ti kọ̀ròyìn Yorùbá. Òun dẹ̀ ń sọ Yorùbá tó dán mọ́rán lẹ́nu. Yoruba fluently with all of the marks. And what you said, and we can play it again, Senator, except if you say that you made a mistake in what you said, and if you say that that is exactly not what you said,
But that is what we heard you say in that videotape. Was it that you made an error of judgment or error in your speech, Senator? Look at the body of my statement. It was up to 30 minutes. What you have already brought out is an edited. So I don't belong to all those. Ó jẹ́ edited kò jẹ́ edited. Did you say it? Ẹ wí bẹ́ẹ̀ àbẹ́ ẹ wí bẹ́ẹ̀. Ìyẹn ló matter. People that be arguing with you. A ní Ṣùṣedé kan ẹ lójú ọdún ni àmọ́ bó ṣe rí ni. Àrò ẹ̀yìn lọ́rọ̀. À ń sọ̀rọ̀ lálùdí ẹ̀ ń sọ ti lálùpọ̀n. Anybody who says his children should be killed, let him wait and be looking at them until he himself is eradicated from the something. Can you imagine? Ẹ gbọ́rọ̀ lẹ́nu sẹ́nitọ̀. Ẹnikẹ́ni tó bá sọ wípé wọ́n ní wọ́n pa àwọn ọmọ ẹ̀ kó náà ò dúró títí tó fi pò náà. Can you imagine? Sẹ́nitọ̀ ní sọ̀rọ̀ o, àgbàlagbà for that matter. I have made my point. The stops will be killing. We have reported to the Oba and his chief, and I've told my people they should go ahead and do their business. They are discouraging them from this. The man talking in Ede, all his family and everybody, they are all there. Nobody has been killed in Ede. Why are you terrorizing my district? If you are a good governor, why are you terrorizing my governor? Ṣé wọn ò pààyàn lẹ́dẹ̀ ni? Wọ́n pààyàn lówó díẹ̀dẹ̀. Bọ̀dá sẹ́nitọ̀, wọ́n pààyàn lówó díẹ̀dẹ̀. Ẹnu yín ni ọ̀kálù yín. Sáwọn tí wọ́n ń para wọn ní Iléṣà. Sáwọn ará Ẹdẹ ló wá pààyàn ń bẹ̀. Àbárà Àrágbìjí ló wá pààyàn ń bẹ̀. Sára Adà ló wá pààyàn ń bẹ̀. Àbáwọn èèyàn ọ̀yàn. Àbárà Afẹ̀ ló wá pààyàn ń bẹ̀. Bó bá já outsider ló wá pààyàn ń bẹ̀. Kí ló dé tẹ́ arrest wọn? Kí ló dé hold wọn accountable? Ṣé Démọ́lá Adélékè ló wá tẹ̀dẹ̀ wá tó wá pààyàn ń bẹ̀ yẹn? Ẹ ṣe justice fúnra yín. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà ń bára wọn jà. Kì í dẹ̀ ṣàkọ́kọ́ nìyẹn. Ntọ́sẹlẹ̀ ní Ẹ̀sà Òkè wọ́n pọ̀ ń tọ̀ ń gbé. Kì í ṣàkọ́kọ́ nìyẹn. Ẹ̀ntàn pa lówódé Ẹdẹ wọ́n pa gbé. So what are you talking about? You are terrorizing my Senator, is it the only Senator, what has gone wrong between you and Senator Adeleke? Senator Adeleke used to be your ally. You used to be together. All of a sudden... Nbi tí mo lọ nìyẹn. Because mo ní different pictures. Níbi ẹ rí pé méjì péré ni mo lò níbi thumbnail mi yẹn. Táwọn méjèèjì jọ dúró ya fọ́tò. Níbi tí Senator Adeleke tó ti dì mọ́ Fádáhùnsí tí Fádáhùnsí gbọ́ wọlé lẹ́yìn. Òṣèlú wa ń sọ ọmọ ìyá dọ̀tá ara wọn. This is not funny again. It doesn't make sense again. Òṣèlú bọ̀ ọba ọpá bọ̀ ọba òbó lẹ́sẹ̀. A ní láti gbẹ̀mí ara wa torí pa fẹ́ sòṣèlú. Wọlé jẹ́ kí n rí ògo rẹ ṣe ń tọ́ fẹ́ ṣe jẹ́ kémi náà live. Ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù náà ò gbélé ayé. Bẹ́ẹ̀ bá fún wa ní dáadáa tẹ́ ń jẹ tẹ́ ẹ̀ fún wa jẹ. A ń manage lè tá ń jẹ. Àsìpọ̀ Ọlọ́run lẹ́jọ́ àgbàkádàrá. A nígbàgbọ́ nínú Ọlọ́run pé ó ṣeé ṣe k'Ọlọ́run ó yígbà wa padà níjọ́ kan. Gbogbo àwọn tẹ́ ń pa yìí majority wọn ló ní ìyá ló ní bàbá láyé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní ìyàwó ló fọ mọ́lẹ̀. Ẹ waste wọn ẹ ní bá ń gbọ́ bùkátà lé ayé wọn. Why did things go awry? Why did the thing go south? If there was an error of judgment in choosing a leader, automatically you have to change your point. Where have I gone wrong? We brought him. We thought he knew what he would do. Other for him to be dancing and be deceiving people. It is. Now, can you imagine? We brought him in. Àwọn rò pé yóò ṣe dáadáa. Ó wá ń jó, ó ń tan àwọn èèyàn. Senator Fádáhùnsí. Ìgbà t'Ọlọ́run wọn máa já yín egbò mú lórí. Ìpínlẹ̀ Ọ̀ṣun làwa wà, ìpínlẹ̀ Ọ̀ṣun là ń gbé. Èmi ò rí effectiveness pẹ́yìn gangan wà ní Senate. Láti jọ́ tẹ́ ti débẹ̀. A sì wà nínú àwọn tó dìbò fún yín tẹ́ fi débẹ̀. A wà nínú àwọn tó support yín tẹ́ fi débẹ̀ sà. Because expectation tiwa náà ni pé ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ o. N tá fi dìbò fún yín débẹ̀ nìyẹn o. Ẹ ṣe up to ìlàjì nǹkan tá fọkàn sí pé yẹ kẹ́ ẹ ṣe.
ṣé ń gbọ́ sà? So now bí Démọ́lá Adélékè ọ̀bá wa ṣe rárá kí lè o, I'm not interested in any one of them o, but let us say the reality. Ẹni tó ṣe nǹkan tá a rí bẹ́ẹ̀ bá fẹ́ tọwọ́ wọlé sọ pé nítorí mélòó lu nǹkan tó ṣe kí ni tó ṣe, nígbà ẹ máa gbọ́rọ̀ o, nígbà tí màá nìyí sọ̀rọ̀ díẹ̀ sí ó ní ẹdẹ nìkan ló focus sí, tán bá fún ọlọ́kọ̀ roko bòmí. The governor, go and see all the antecedents and what he has done. There's nothing there except those people who are really enjoying it. It's just like a robot there. It's just like a robot there. Ó ẹsẹ̀ sí bíríìjì nílé Ifẹ̀ ni, ó sí bíríìjì lóṣogbo, kò sí local government tí wọn ò ṣe títì dé. It's just like a robot there. Ṣé robot ló wá ṣiṣẹ́ láwọn ibẹ̀ yẹn? Tẹ bá fẹ́ ṣòṣèlú, tẹ fẹ́ campaign, ẹ fi nǹkan mi campaign. Ẹ má fi tó wojú rí, ẹ má fi campaign. Nígbà tẹ́jọ wà ní PDP, ẹbí Démọ́lá Adélékè maintain party ńgbà tí wọn ò sí lórí àlééfà. I credit them for that. Ńgbà tí Gbóyèga Oyètálá wọlé for that period of time lódìdí ọdún mẹ́rin, ẹbí Adélékè ní ń finance party secretariat PDP ní gbogbo local government. Ṣé robot ló ń ṣe gbogbo yẹn? Òótọ́ ti sọnù ńlẹ̀ yìí. AI being controlled by all of them. Kò yàtọ̀ sí AI, ó sàn ṣiṣẹ́. I don't hide my feelings. He is not fit to be there. Now that I have left him, that is. He is not fit to be there. But torí pé PDP fẹ́ wó lẹ́sìn sákò ń bẹ̀. Gbogbo ilẹ̀ jọ plan pé fẹ́ kúrò ń bẹ̀. Démọ́lá Adélékè gan fẹ́ kó PDP wá sí APC. Ẹjọ́ dámọ̀ràn ni ó ní kẹ́ ẹ máa ń so. Ìgbà táwọn tó wà nínú APC sọ pé láéláé àwọn ò lè fún tíkẹ́ẹ̀tì ló ṣe sẹ́raró lòun ò fi wá mọ́. So gbogbo tẹ́ ẹ bá ń sọ ẹ máa mo kọ́ àmọ́ lápẹẹrẹ ẹ máa máàkì ẹ o, wọ́n ń kọsẹ́ yín lẹ̀ o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ojú ayé yín lẹ́ ti tán. Kẹ́ ẹ tó dàgbà kẹ́ ẹ tó lọ bí àgbáre lẹ́ ti tán because ẹ disappoint wa woefully. Expectation wa meet ẹ up lọ́dọ̀ yín. Ẹni tá a fojú òpó gentle, ẹni tá a fojú òpó cool, ẹni tá a fojú òpó yóò ṣe dáadáa, ẹ ṣe nǹkan kan, ẹ ṣe nothing. Ẹ gbàgbé empowerment òsì tí gbogbo yín ṣe káàkiri o. Kẹ́ ra machine 10, kẹ́ ra clipper 5, kẹ́ ra dryer 10, kẹ́ sọ pé ha fáwọn èèyàn ẹ̀rọ ata 10. Ìyẹn kọ́ náà ń pè ní good governance. Ìyẹn kọ́ náà ń pè ní impact. Gbogbo owó tẹ́ ń pa tẹ́ ń kó jọ tí wọ́n ń fún yín kí lẹ́ fi dà lọ́la. Èèyàn mélòó lẹ fi ràn lọ́wọ́? Ń sẹ́ni gbogbo senatorial district ọ̀hún. Èèyàn mélòó ni Senator Fadamsi ti help? Èèyàn mélòó lẹ ti gbé bùkátà ìlérí? So ọ̀rẹ́ àtijọ́ ó wá dọ̀tá àtijọ́ nísìnyí. Ọlọ́run ràn gbogbo yín lọ́wọ́. Why his own problem is there. Every day we connect all these people to join us because they have seen that there is emptiness in that place. Ẹ jẹ́ kí àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun kan sọ eléyìí lọ́jọ́ Sátidé. Látayébáyé làwọn èèyàn kan ti ń kó nu pátì kan lọ sí pátì kan. The same set of people tó wà ní APC lónìí PDP ni wọ́n lánàá. Àwọn tó wà ní àkọọdù lónìí PDP ni wọ́n lánàá, APC ni wọ́n lánàá. So eléyìí ò jẹ́ tuntun. Ìdùnnú ẹgbẹ́ kan ni kẹ́gbẹ́ kan bàjẹ́, káwọn tó ń gbé inú ẹgbẹ́ kan kó kangara wọn wá sọ́dọ̀ wa. Ìdùnnú ẹgbẹ́ kan ni, àṣeyọrí ẹgbẹ́ kan ni. Àwọn tí dẹ̀ ń wá tí wọ́n ń defect yìí kì í ṣe freely, kì í ṣe free. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ defect kúrò ní PDP yìí kì í ṣọ̀fẹ́ ló bá dé. Nǹkan dúnnú àkáàtì yín gbì lówó tí dẹ́rù bòṣì. Ń lọ jẹ́ kí kálukú yín ọkọ̀ pàkọ́ síbi ẹ ti ń bọ̀. Ń lọ jẹ́ kẹ́ dọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ pẹ̀lú àwọn tẹ́jọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. That is not politics. That is business. Gbogbo èèyàn ló ṣe é tàn, Ọlọ́run ọba àtòjìjí ẹni ò ṣe é tàn. You can't deceive your shadow. You can never deceive God Almighty. Bẹ́ẹ̀ sòótọ́ kò kàn wá, bẹ́ẹ̀ sòótọ́ kò kàn wá, bẹ́ẹ̀ ṣe dáadáa kò kàn wá, bẹ́ẹ̀ ṣe dáadáa kò kàn wá. Ẹ sáà mọ̀ sọ pé ká má jẹun, àtìgbà kádàrá, àsìyàn ni majority yín. Àìmọye gómìnà lásìyàn.
gbogbo yín lẹ gbẹ̀tọ́ pé defect kò sí nínú yín tó defect pẹ̀lú ojúbọ̀rọ̀ gbogbo yín ní nǹkan tẹ̀ lọ́wọ́ bí ọ̀dẹ̀ tẹ̀ ń lọ́wọ́ ó dún gbì nínú àkáǹtì yín. Everything is Ede. So if my own district is poorly funded, is poorly empowered. We don't know the district you are talking about because we are all in Ife-Ijesa senatorial district and Demola Adeleke has touched almost everywhere. Ṣé ẹ gbọ́ sà ẹ sọ district yín yẹn tí Demola Adeleke ò mọ́wọ́ dé reality làwa ń sọ fún yín. I am not a politician. Mi rò pé rí kí n sọ̀rọ̀ kankan pa politics ìpínlẹ̀ Ọ̀ṣun rárá láti bí oṣù bíi mélòó kan sí ìsìn mọ̀ọ́mọ̀ dákẹ́ ni mo fẹ́ kí kálukú ó jó lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n gbà tó mú ọ̀rọ̀ ikú dání ló jẹ́ kí n jáde yìí mo rí pé kì í sọ̀rọ̀ tó yẹ ká gbọ́ lẹ́nu àgbàlagbà anywhere tẹ́ bá ti rá àwọn ọmọ ẹgbẹ́ accord ẹ̀pá wọn ni ìfò kan mú káàdì dání kan fẹ́ dìbò ẹ̀ ń dẹ́rù bà wọ́n nù sódà táwọn ò ní lè jáde lọ́la ò ní lè jáde jọ sáọ̀dẹ̀ pàwọn fẹ́ wá dìbò for what ìyẹn ò ń ṣe politics mọ́ náà ìyẹn ò kì í ṣe democracy mọ́ autocracy náà ń pè léyìn. We leave that empty barrel. That is me. Now that I've joined my own. That means you are just a businessman. Ọjọ́ tó dùn kájọ jẹ́ ọjọ́ tó bá ti kan ká fi ilẹ̀. You are not a politician. You are a businessman. Nbi tó kèlè yín ti pọ́n lórílẹ̀ káàkiri. I can say that categorically. Àwọn tẹ́ ẹ lè mọ́ fẹjú mọ́ àwọn ò sínú wọn àwọn tẹ́ ẹ fẹjú mọ́ àsínú wọn àsínú ẹni tí ń kànlẹ̀kùn lé olóṣèlú. Torí kò sí expectation kankan lọ́dọ̀ wa sí i. Àwọn tí ń tẹ̀lé ń lẹ́yìn àwọn náà expect pé ẹ empower àwọn kò sí empowerment ẹ ṣe fúnru wa. Mo bá sọ rep member kan pàdé níbì kan wọ́n invite ẹ̀ síbẹ̀ wọ́n ní kó donate owó tó kéré mọ́ ẹ̀ sà. Àwọn ọlọ́mọ tí ó gbẹ̀ empowerment lọ́dọ̀ yín a need connection tọ̀dọ̀ yín connection ọ̀dọ̀ Ọlọ́run la need ní certificate tí mo fi wáṣẹ́ mi ṣe engineer tẹ́ ń sọ pé kẹ́ wá gbé títì fún mi. Orí Ọlọ́run kì í nígbìmọ̀ wọ́n kàn sọ pé wọn náà lárí pé o lè ṣe ní quality náà fi máa ń pìkì ńlá wá dúró lé lórí. Can you say tonight unequivocally that you are misinterpreted? You do not mean violence. You are not asking anybody to be killed because that rhetoric and that narrative has gone far as though you are asking people to be killed. Can you correct that narrative and say you did not want people to be killed? I did not say somebody they should be killed. Whether I called or bàbá ti kọ́rọ̀ wọn jẹ ṣé wọn kí n bá lóye ti jẹ́ kán kọ́rọ̀ wọn jẹ àwọn ò sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwa gbọ́ bẹ́ẹ̀. or PDP or even APC, they are all my constituents, they are all my members. They know what they are doing. Most of them that are with him, they are there because of what they are eating. But they know that they are. Àwọn tó wá wà pẹ̀lẹ́ yín kọ́ torí kí náà ṣe wà lọ́dọ̀ yín torí tí wọ́n jẹ náà ni. Ẹ sà ẹ̀yin náà pẹ̀lú bí tẹ́ wá náà torí tẹ́yin náà jẹ náà ni. Yà ẹ fòkó ọ̀nù PDP ẹ̀rí APC dé sí. Torí tẹ́ jẹ́ ń bẹ̀ ni torí tẹ́ sì ti jẹ́ ń bẹ̀ ni. Ẹ mọ́ pàfin ládùú bí àrán fún wa. Àwọn ò gbéṣẹ́ rán kankan nu yín. I don't preach violence, but when it is hot, I will tell them that enough of killing. Can you imagine? I don't preach violence, but when it is hot, tó bá gbóná janjan, èmi náà sọ fún wọn pé kàn ṣe báyìí, it's too bad. Don't kill my people again. What I told him today is his problem. Senator, leave my people alone. Yeah, Senator, go and break this their problem. Senator. Yes. Is it true that you have a hotel in? Wèrè ní sẹ́hún. Èwo lọ́kọ̀ọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì polo hòtẹ́ẹ̀lì ń bì kan àbí òlò hòtẹ́ẹ̀lì ń bì kan. Yéè! Ọmọ kóòtù òjìrè bí. Now,
Press statement 1208 provide public update on the invitation of Senator Fadamsi over threat of pípáyín accord members. TICC charges police. Wo tó ní TICC o? Okay, the Ìpínlẹ Campaign Council has called on the Nigeria Police Force to avail the public on the investigation so far conducted on the open call for the pípa àwọn accord members by Senator Fadamsi Adenigba ahead of August 15 governorship election in a viral video following his invitation. Okay, ọ̀rọ̀ àyìnpá àwọn ilé ń béèrè pé kí lẹ bá Fadamsi sọ, kí ló wá ń wí ìgbà tó dọ̀dọ̀ yín, ṣé lóòótọ́ ló wí bẹ́ẹ̀ àbí ó deny àbí ó sọ pé òun sọ bẹ́ẹ̀ mọ́. We consider human life to be too precious to be subjected to such daring threat by Senator Fadamsi, and as such believes that every effort should be spared to guarantee its sanctity. Since the threat was issued by Senator Fadamsi, our members in Ijesha land and across Osun state have come under immense fear for their life. Kò sẹ́ni tí wọ́n sọ bẹ́ẹ̀ fún tẹ́rù òní bàtáyà rẹ̀ òní já. This makes it a grave public concern, especially as we are a few days away from the governorship election. It is therefore necessary for the police to demonstrate that the matter is being handled with seriousness it deserves. The public is entitled to know that although Senator Fadamsi was reported to be invited by the police, it doesn't end up being a mere rhetoric to calm public anger, but a genuine intervention to ensure that reckless utterances comes with consequences. Our demand is not for the police to prejudge the senator or presume guilt, but to demonstrate that the law applies to all equally, irrespective of standings in the society. Upon the review of the threat video and establish the intention to harm accord leaders and members of the threatened, and members as threatened, we ask the police not to waste time in charging Senator Fadamsi to court. The Ìpínlẹ Campaign Council reiterates call to accord leaders and members in Ijesha land not to be provoked into violence by the threat issued by Senator Fadamsi and continue their mobilization for Governor Adeleke re-election peacefully. Political disagreements must never become a justification to threaten the life of fellow citizens of opposing political parties. Signed, Pelumi Olajengbesi, Esquire, the spokesperson, the Ìpínlẹ Campaign Council, TICC. Pelumi Olajengbesi náà Ìjẹ̀ṣà ló náà. All right, àkàndá ọ̀rọ̀ Awikonko àjáwó àrà Awikonko sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mi ò mọ̀. Possibly bóyá mo rí èèyàn kan àbí méjì tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ lórí ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, lórí ọ̀rọ̀ tí sẹ́nétọ̀ sọ, lórí ìgbésẹ̀ gómìnà. +234 904 851 9362 +234 904 851 9362 àti +234 915 147 9599 +234 915 147 9599 nọ́mbà méjèèjì tẹ́ lè pè sínú sórí WhatsApp. Bóyá mo ráwọn èèyàn bíi méjì mẹ́ta tí wọ́n ní nǹkan kan tàbí méjì láti sọ kí n tó kúrò lórí ètò. +234 915 147 9599 àti +234 904 851 9362. So now, like I said, ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn fẹ́mi tó jẹ́ concern fún mi ni pé ṣé bí ṣe yá tán náà nu eyín tó ti ń fẹyín sí ìyàn, ajá tó ti ń rí ni tó ń jùrù, tó wá rí ni tí ń gbó, bó ló ṣe rí lára tí Senator Fadamsi wọléwọ̀de Adeleke ní tẹ́lẹ̀, ìjà dé onídòwe, wọ́n pín ẹgbẹ́ òṣèlú, ìjà dé. Tó bá jẹ́ mi ni Senator Fadamsi
I will go honourably. If at all kẹ́ ẹ fẹ́ fún mi lówó kò sẹ́ni tí ò lè gbowó sọ́rí o. Àwọn owó kan wà tó jẹ́ pé ò lè kọ̀. Owó kan bẹ tó lè kọ̀. I will always say the truth. Ó lè korò láre, ó lè gún ọ bí ìsọsọ, but àwọn owó kan bẹ téèyàn ò lè kọ̀. Ó gbàrú owó bẹ́ẹ̀, ó fi condition sí. Ẹ mọ bẹ́ẹ̀ mi pẹ̀lẹ́ ní ìṣerí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. So owó tẹ́ fún mi ni pé n ò ní support ẹ̀, ṣùgbọ́n n ò ní bring ẹ̀ wálẹ̀. Ìní dá sí nǹkan kan tí bá ń lọ láàrin yín, màá ṣẹnu ń gbọ́lá fún. Kan wọ́n fún èèyàn bí 1 billion naira. Mo fi ṣàpèjúwe ni o, kan fún èèyàn bí 1 billion naira kẹ́ wá sọ pé ò ní sọ̀sọ́kúsọ lẹ́nu. Bọ́n lẹ́lòmíì ó lọ pààyè ẹ̀ torí 1 billion yóò padà nù o, pé 1 billion. Kí mọ́ mi tún ṣe láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kó wọ́n lọ yanjú ẹ̀. Ṣé kí n parí sí ni? Bówó ṣe lè yàwọn èèyàn wèrè nìyẹn. So ìfẹ́ owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀, àbí ìfẹ́ àníjù sówó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Kì í ṣe ìfẹ́ owó, kò sẹ́ni tí ò fẹ́ràn owó láàrin wa, kò sẹ́ni tí ò ní ìdí owó láàrin wa. So ìpínlẹ̀ Ọ̀ṣun kò gbọ́dọ̀ bàjẹ́ o. Ìdìbò máa wá, ìdìbò máa lọ, ọ̀pọ̀lọpọ̀ ìdìbò ni yóò tún padà wáyé. Ẹ mọ iye lè tán ti dì ńgbà tá a ti délé ayé yìí. Ẹ mọ iye lè tán ti dì ńgbà tá a ti gbọ́njú. Ẹ mọ iye lè tán ti dì ńgbà táwa gan ti bẹ̀rẹ̀ sí dìbò. Àwa sá bẹ̀rẹ̀ sí dìbò ní 1999. So àjẹpá àdìbò 1999, àdìbò 2003, àdìbò 2007, àdìbò 2011, àdìbò 2015, àdìbò 2019, àti dìbò 2023. A tún dìbò báyìí. Ọ̀pọ̀ ìdìbò ni ó tún bá wa láyé. Bẹ́ẹ̀ mi bá wà ní o. Má jẹ́ kí èèyàn kankan pọ̀ o. Ẹnkú ti ẹ̀ gbé o. Gbogbo àwọn eléyìí tán jánu tán pariwo yìí, condolence visit lásán ni ó jẹ́ o, àti condolence letter. Sorry we lost him. Ọmọ dáadáa dẹ̀ ni o, ó tán náà nú o. Wọ́n bá ti 500,000 naira kan bọ́ àwọn fámìlì ẹ lọ́wọ́. Àwọn eléyìí tó lè ṣépè fọ́nù sàré. Pé ààyè rẹ̀ ò mú nǹkan kan wá fáwọn òkú rẹ̀ ló ń 500,000 wá àkútúkú ẹ lọ́nà ọ̀run. Ọlọ́run ṣàánú wa ni o. So àánú Olódùmarè onífẹ́ nìkan kan wá sílẹ̀ o. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní jẹ́ ìpín wa. I love you all. Ẹ like, follow page mi lórí Facebook Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel yìí Awikonko TV àti Onídèmọdè TV fún Onídèmọdè game show. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp +234 904 8519362 +234 904 8519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrè bí òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrè òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bí omi àfòwúrọ̀ pọn. Ajú wa ṣe o. Ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní dàrú lágbára Ọlọ́run. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹni tí yóò tún ìlú ṣe, ẹni tí yóò dẹ̀ wá lọ́rùn, ẹni tí yóò fún wa nífọ̀kànbalẹ̀ ni yóò wọlé ní Sátidé ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026. God bless you all. Bye gàrí o.